ṣàánú mi. Ìkó kété má wà lọ lé ọdẹ pa báyìí. Kíkú tó pẹlẹ́dì ẹ̀ má lọ pe léwúrẹ́. Ìkéyàn yàgò sílò ní bí pírẹ́sidẹ́ǹtì ìlú wa. Ẹ̀jẹ̀ rọra máa lọ. Ẹ̀dì èyí má dùn. Mo forí ìyá mi bẹ̀rẹ̀ má dùn. Rọra máa slow bíi ti pírẹ́sidẹ́ǹtì ìlú wa ni o. Ọ̀nà bí ìwà dangerous. Àgàgà kí lọ bọ́ sọ́wọ́ èyí ní pọ̀wọ̀ ta. Náà máa pariwo tẹ́ńtọ̀. Olúwa Ọlọ́run ò ṣe o. Ìwádìí èyí díẹ̀ ló kú kí n délé o, ó gbọ́dọ̀ dùn o. Ilé ni mò ń wó lọ kọ́ yìí má dùn o. Wọ́n gbúrò kan wọ́n gbá kan lọ ní Haúsá. Wọ́n gbúrò obì wọ́n wọ̀ kan lókè tí ẹ̀fọ́. Wọ́n gbúrò ewé aṣáájúkù. Wọ́n wà lọ lú òyìnbó. Ewu olówó lè gún ná. Aṣọ aláṣọ lọ̀gá gbà. Awọ aláwọ̀ ní tàgìrì ihu. Bí ẹkún bí ẹ̀rín ni wọ́n fi wúwo kú. Igbó owó òǹlẹ̀tùké. Igbó owó òǹlẹ̀tùké. Igbó ya gbà. Ó ṣe wà yìí o. Ọlọ́run ó jẹ́ kí orí ẹ̀rọ mọ́. Kó èèwọ̀ tó wà ń bẹ̀ ni pé gbọ́dọ̀ dùn. Tó fi dé ibi tó ń lọ. Báwo lè yẹ máa gbé ẹ̀dìyẹ láti òyìnbó tó ti mọ́ta tí ò ní dún o? Ọ̀dọ̀ ọmọ bọ́ sí ìgbà tó bá ti dún wàhálà ńlá ni o. Ṣùgbọ́n tí ò bá ti dún inú dúrọ́ọ̀mù tí mo ní kọ́ gbé sí inú yàrá hàn ń lọ jù sí. Gbígbé yẹn ń bu omi bọ́ sí mọ́ bu owó nù owó dénú ìyá máa lọ. Owó lówó lè gún ná aṣọ aláṣọ làgá gbà awọ aláwọ̀ ní tàgìrì ihu bí ẹkún bí ẹ̀rín ni wọ́n fi wówó. Ìwé wà lórí ọkùnrin yìí o. Ẹdìyẹ dún bí iṣẹ́ akọlù ẹ̀ kẹ́dìyẹ bá dún kíkọ̀ mi pẹ̀lẹ́ díẹ̀ rẹ̀ dún ẹdìyẹ bá dún ẹdìyẹ dún fẹ́lẹ̀ dá nìyà. Ẹdìyẹ tó ní ẹ̀ka bí wọ́n tó pa mí kọ́ kẹrù mi wọ́n mú kẹrù mi bá ń bá mú kí má dé lọ́wọ́.